ni ojo Monday ati ni volunteers of Christ ni ojo Tuesday ati ni ma pe e kaabo ni abada baba wa a ti duro ti Jesu ati wa ni e kaabo a dupe pa o pe wa mo gba ju a ti mo gbe eniyan ati mo gbe ti o pa ti ile bi pe mo gba Jesu o ma ja pa fun yin ne o gbo ni se ko sa ye ni re ta Jesu buru wa wa mo ja pa mo ti gbe eniyan ni o ni na ju pe which have been sent to all people here. Give me after me already to go. He's a friend indeed. Who is a friend indeed? Give me the book of John. And you will really visit me. Who is a friend? Who is a friend? Who is a friend? Indeed, there is something you can meet from here. I want to tell you about that. They want to already to go. That can be encountered from a true friend. Are you enjoying the way you go to the white town? But then they come to me, because we don't know, like in Jerusalem, but he grew up. It was saying that a man was traveling from Jerusalem. Oh, I don't know, sir. He met robbers and he was wounded. He was still living. Are you there? The priest passed away. He didn't take care of him. I'm on it. He didn't take care of him. How are you, Samaria? Wa pe wa call us 08034
734-235. Lòtún wílẹ̀ ẹ̀ka sí 080-34-73-42-35. Mo sì ń fi àkókò rírọ̀ wípé onílò láti bá wa jọ́sìn. Nínú àwọn ìjọ wa wọ̀nyí, ní sí esi Volunteers of Christ, lẹ́yìn Old Governance Office, níbẹ̀ la wà. Tó bá ti gba heritage wọlé, wàá bá bọ̀, wàá kọ́ ọ̀nà kan, tó dàbí Steve Johnson, wàá yà sọ́wọ́ ìsàlẹ̀, tó bá ti àwọ̀ sọ́wọ́ ìsàlẹ̀, wàá kọjá ìjọba tí Anglican ni, wàá kọjá Cowen. Wàá tún bẹ́ jọ́sọ̀ gan, tí jọ́sọ̀ ní, wàá wá yà sọ́wọ́ ìsàlẹ̀, bó bá ti yà sọ́wọ́ ìsàlẹ̀, wàá wá máa bọ̀, bó bá ti ń bọ̀, bí ilé bí mẹ́fà, wàá rí ìtọ́ yẹn lórí ẹ̀kọ́ àtàwà yìí, sí èsì fọ́nà sáàtọ̀ sáàtì lóde, ní ọjọ́ Tuesday, láàárọ̀, fún wákàtí lọ, ìpàdé fún àwọn oníṣòwò àti àwọn oníṣòwò, owó wà ní aago mẹ́sàn-án sí aago mẹ́wàá. Gbogbo ìṣòro tó bá ní wájú ìpàdé lóṣù. Bákan náà ní ọjọ́ Monday, ẹ pàdé mi ní sí èsì òkú Olúwa Sẹ́mi ní aago mẹ́sàn-án sí aago mẹ́wàá. Ìjọ yẹn wà ní ẹ̀yìn kápítà òfẹ́ ní òkú Olúwa. Mo rẹ̀ sọ fún ọ wípé o lè gba ẹgbẹ́ gárájì tó wọlé kó máa bọ̀ ṣe. Ẹ̀jẹ̀ kájà, mo gbọ́ Jésù, mo gbàdúrà pé mo gbọ́ ọ̀rọ̀ tó gbọ́ lónìí tó wu ayé rẹ sọ. Mo gbọ́ ogun tó bẹ́nu ayé rẹ kó jó lọ́wọ́. Ìfọ́ àti àtìlẹ̀ Jésù tó gbọ́ rẹ tó ti bò kú nínú ayé. Mo ní ìfọ́ àti àtìlẹ̀ Jésù tó jí wọn lé. Ilé iṣẹ́ tẹlifísọ̀ ọ̀sùn ló gbọ́ Jésù yóò máa dára fún mi. Ìgbogbo iṣẹ́ tẹ ń lò ló ń kọjá ọwọ́ ó bá kúrò lórí ẹ̀. Bẹ́ẹ̀ orí ìkọ̀ Jésù kúrò ọ̀rọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ iyebíye. Bí ó ti mọ ní orí ètò rẹ̀ kú ìsinmi.